wàhálà sórí ibi tá a wà lé ní màá jẹ́ kó mọ̀ pé àwọn mẹ́gbà á gbàgbà. Dúdú ẹ̀yin fásitì mi ẹ dákun ẹ fara ẹ ní sùúrù kẹ́wọ́ fún mi. Call me down me free. Hello, this another new update. Party my God. Party my God. Ọbalúkọ Onigbes. Onigbes. Ọbalúkọ Onigbes. Onigbes. Ọbalúkọ Onigbes. Onigbes. Ọbalúkọ Onigbes. Onigbes. Ọbalúkọ. Bẹ́ẹ̀sì wàhálà sórí ibi tá a wà lé ní màá jẹ́ kó mọ̀ pé àwọn mẹ́gbà á gbàgbà fúgbà òkè máa pa ẹ́. Onigbes lówó ayé mọ̀ sí. Óyá Ọbalúkọ Onigbes. Onigbes. Ọbalúkọ Onigbes. Onigbes. Ọbalúkọ Onigbes. Onigbes. Ọbalúkọ Onigbes. Onigbes. Sórí ẹ̀ má sọ fún wa lẹ́yìn má sọ fún wa bẹ́ẹ̀ má sọ yìí làkẹ́fọ́ báwo ayé wọ́n sọ yìí làkẹ́fọ́. Ọbalúkọ Onigbes. Onigbes. Ọbalúkọ Onigbes. Onigbes. Ọbalúkọ Onigbes. Onigbes. wo dákun Ọbalúkọ mo béèrè Ọbalúkọ ẹni báwo ṣé mo ká ẹni bẹ́ẹ̀ nílé mi. Àjọkẹ́ má sọ pé mo wà lẹ́yìn bí o sọ pé mo ní ọmọ náà kẹfọ́ má sọ má tẹ́ sí mi o tó ti gbọ́. Tí ó ta olórí. Every corner, everywhere. Japa tó bá ti rí wọn. Japa tó bá ti rí wọn. Ẹ̀yin fásitì mi ẹ dákun ẹ bá ń like ẹ sì like fíìmù tẹ̀wò tẹ́yìn ní sí ẹ like ẹ comment ẹ share ajé òní bínú yìí ẹ bá ń like ẹ dákun Ọbalúkọ comedy entertainment ọmọ yín náà ni Ọbalúkọ Onigbes àwọn ẹ̀kọ́ ti máa pọ̀ létí ó ti lọ.